lewo gbogbo eyin eyan wa bi a se nse ewe anomo iyen efo anomo ohun na ni atun ni ka kora wa leni o ewe anomo gege bi eyin na se ti mo pe o wulo fun ilera wa pupo pupo olorun feran wa gan to je pe ko si nkan to da ti a nje senu ti ewe e ti ko wulo fun ilera wa ko si nkan to da yala eso ni o gbogbo awon eso to ni koro won yen ni awon koro nu e to ni nkan to nse fun ilera wa awon onise iwadi ti won sise iwadi lori awon nkan won yi won je ko ye wa wi pe gbogbo nkan to olorun da fun wa daradara ni awa ni ka ti e wa mo odi won nkan to ye ka lo eleyi ye won ba eleyi ni ka lo iwon ba ton ni ka lo iye cup to ye ka mu laaro leleyi o ko si nkan teyan nje laye ti ko ni odi won teyan ba ti je nkan to ba ti poju na o ma nsakoba fun ilera eyan bojo mi leyan mu lamuju na eyan le ma lesun bojo nje leyan je lajejo eyan le ma lesun leyi to tumo si wi gbo nkan ta ba fe se ka ma se ni won tun won si o ye ka ni gbedeke bi a se nse efo anomo leleyi a ma won bi mo se won yi se ri ewe e ya won kan bere ke bawona se ngbin bawona se ngbin anomo ninu gbogbo nkan ogbin o wa lara nkan to je pe olorun fi ke waju to de ye pe o rorun lati gbinju iru isu bayi ori isu ni won ma ngbin won ti lo ma gba ilagbe kiri to je pe owo na tun ma na lati gbin ni gbogbo awon kan tiru awon kan isu ti an wu nile be yen sugbon ninu gbogbo awon isu ta an wu ni abe ile to nta anomo nikan lo je wi pe okun mi wa mo boyo tun ni mi o sugbon titi di igba ti mo sise iwadi anomo o wa lara awon nkan to je wi pe okun e lasan ni won kibole o de ma wu o ma ta tin ni pe kekan kole si leyin to je pe o le ru awon eyan lagbara tawon eyan awon toro kan ti won ba ru awon odo lagbara lati ra awon eroja lorisirisi lati gbin anomo lati ma sise oko anomo lopo yanturu lona ti gbalode to je wi pe o ma pese ise fun awon eyan anomo o wulo debi wi pe ko si nkan to wa lara e ti ko wulo fun awa mo eda eniyan ba se nse leleyi a ma ba se nse efo ta nje yen na la se ma se sugbon fanfani awon to so wi pe won mo bo se nse e ma ja e ma won bi mo se won yi e ma fo daada e ma fo to ma mo to rosun mo sa o sun mo ile leyi to ma fi ma nje ko ni yepe so e ma fo daada ta mo e de ma ge kekekekeke ma ge be se ma re efo yin le se ma re e ma wa gbomi kanu mi e ma ho daada to ba ti o e ma wa da omi gbona yen ma da le lori e ma wa cover e se ri omi to wa lara eyen eyen ma danu o e tun mu o wulo fun ilera yin sugbon te ba fe danu e le danu to ba ye pe kan fe gbadun ke kan je fo lasan ni efo yen ma wa file te bo wa wa lori be ba se like ke fo ro ti si te ba fe ko ro daada e le file ko pe die ti e ba fe ko ro te pa awon to like o ma je fo to le ni to mi gbona yen ba ti se die lara e kan ma wa kuro e de ma din ata e bi eleyi e ma din ata e be se din ata e fo o ma gbe daada to ba de ti gbe ti ni ke de fo si ke ro ko so nje ti o lo lori e ko olorun ran wa lowo ilera to peye olorun a ma je ko je ti wa o sugbon awon baba wa laye atijo to je wi pe won ki fi be nsa iso to je wi pe gbogbo nkan won inu oko ni won ti mu emi won ma ngun ko olorun je kemi ti wa na ngun sugbon laye odi oni gbogbo nkan wa awon nkan ton ti fi preservative si on la ma nje ju lele to ma nsakoba fun ilera wa gbogbo awon nkan ton sa ti imi ti lo odun kan lori omi imi ti expire gan ojo ti lo lori e awon imi ti e tun ma nse to je pe gan to ti expire awon tun ta fun wa a tun ma je ngba to ba wa ya a ma so wi pe olorun ni se wa la lai so ju gbogbo e lo imoran mi fun wa ni pe e je ka tun bo gbaruku ti nkan ta nse labele ka ma je o ma tun je ki awon eyan ni ise lowo gan o ma tun pese ise fun opolopo eyan o ya ju pe ka lo ma gbaruku ti awon ori olori ko je pe ounje ton ma ti ko wa lati ile okere la ma joko mo la ma joko ti olorun feran awa na anile to n san fun wara ati fun oyin